ni oruko Jesu ni oruko nla ti Jesu ni agbara ije Jesu Kristi ka bi si Olorun onife nla julo Olorun aye wa Olorun emi wa Olorun to feran wa ju bi ati feran ara wa lo ni oruko Jesu Oluwagba ope ko gba eyin wa ni oruko Jesu Oluwagba eyin ko gba ope wa adupi ori gbogbo to wuro to san tale to ganjo oru ti eyin Olorun se fun wa adupi ori ta o fujuri awon ita fujuri iti eyin Olorun fujojumo se fun wa adupe iyanu airu tele yi ta tun ri gba latodo iwo Olorun agbaye loruko Jesu Oluwagba ope ko si gba iyen wa ni oruko Jesu Oluwagba iyen ko si gba ope wa atoba jaye niyin eyin ni Olorun ododo eyin lana eyin le ni eyin ni ojo gbogbo eyin ni adagba ma paro oye eyin ni adagba ma darugbo eyin ni adagba ma lafijo eyin ni ogbo igba ni eyin ni arugbo titi lai lai ni oruko Jesu Kristi Oluwa ko gba ope Oluwa ko si gba iyin wa ni oruko Jesu Oluwa gba iyin ko si tun gba ope wa adupe owo te na jade owo ire owo ayo owo itesiwaju papa julo lati igba ti osu keji lai ti bere adupe owo ife owo ipamo owo abu owo ore loruko Jesu teyin Olorun na lojojumo si aye wa ni oruko Jesu Oluwa ko gba ope ko si gba iyin Oluwa gba iyin ko si gba ope wa ti tobi ni eyin Olorun lori aye wa ninu aye wa ninu ebi wa ninu la lenu ninu ebi ninu ara laarin ore ti tobi niyin gbigbega ni eyin ni Olorun e o sipo pada eyin lana wa eyin le ni eyin ni ojo gbogbo ni oruko Jesu Oluwa ko gba ope wa ni oruko Jesu Oluwa ko gba iyin wa e ma se pupo pupo o e se fun ife ti enikeni oniru e siwa ṣugbọn ti eyin Olorun ni siwa ife to daju ife to gboro ife nla eyin Olorun loruko Jesu e gba ope ke si gba iyin wa e gba iyin ke si gbo pe wa e se Olorun e se Olorun e se fun gbogbo te mu pada bo si ipo fun aye enikankan wa fun idile wa Olorun gba ope ko si gba iyin fun rere gbogbo te tun se lotun lotun fun enikankan wa e gba iyin ke si gba ope wa nje gbogbo ese wa Oluwa dariji wa Oluwa dariji ese lo ro losan ati lale ese ni bi gbogbo nigba gbogbo lojo gbogbo Olorun dariji loruko Jesu Oluwa dariji gbogbo bi ta ti moju ogo re binu gbogbo bi ta ti so irera waju iwo Olorun gbogbo bi ta o ti koju osun gbogbo bi ta to ti gbe wa soke ta ti ja ara wa lule gbogbo bi ta ti fi ara yira ta ti fara ko ira ise ni oruko Jesu Oluwa dariji wa Olorun e dariji wa emi mimo dariji wa Olugbala dariji wa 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 a fe ko gbe wa wo a fe ko ro wa lagbara Oluwa gbe wa wo Oluwa ro wa ni agbara Oluwa gbe wa wo Oluwa ro wa ni agbara Oluwa gbe wa wo Oluwa ro wa ni agbara a fe agbara re a fe ki iwo Olorun ko gbe wa wo a fe ki iwo Olorun ko ro wa ni agbara Oluwa gbe wa wo Oluwa ro wa ni agbara Oluwa gbe wa wo Oluwa ro wa ni agbara Oluwa gbe wa wo Oluwa ro wa ni agbara Oluwa gbe wa wo Oluwa ro wa ni agbara Oluwa gbe wa wo Oluwa ro wa ni agbara ni gbogbo ona Olorun e gbe wa wo
ni gbogbo ona olorun eru wa ni agbara a beere fun agbara yin a fe ke gbe wo wa a fe ke ru wa ni agbara oluwa gbe wa wo oluwa ru wa ni agbara ni gbogbo ona e gbe wa wo ni gbogbo ona eru wa ni agbara loju orun loju ala loju aye ni jade ni wole e gbe wa wo eru wa ni agbara eyin ogun afofa e to fa ifaseyin de ba aye wa oluwa segun na fun wa oluwa ba wa segun oluwa ba wa segun oluwa ba wa segun oluwa ba wa segun ogun afowofa to fa ifaseyin de ba aye wa loruko jesu oluwa segun fun wa oluwa segun fun wa olorun segun fun wa awon ogun ta afowofa to fa idamu sinu aye wa to fa wahala to fa ifaseyin ogun afowofa loruko jesu christ oluwa ah ba wa segun oluwa segun fun wa oluwa segun fun wa ogun ifaseyin e to da aye wa duro ogun ifaseyin e to fa aye wa seyin ogun ifaseyin ti o je ka ogun afowofa ti o je ka lo siwaju ogun afowofa to da wa aye wa duro bi adagun odo ti o ri bi san lo ogun afowofa Oluwa se fole Oluwa se wole Oluwa se wole Oluwa se wole ogun afofa to nja eni kokan wa ni oruko Jesus Christ oya ba wa se wole ogun afofa to tilekun mo wa to dena mo wa ti o ja ro lore ti o ja ra lanu ogun afofa Oluwa ba wa se wole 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 Oluwa ja wa gba Oluwa ja wa gba loruko Jesu ja wa gba Oluwa ja wa gba nibi ti ogun afofa ta aye wa si Oluwa ja wa gba nibi ti ogun afofa da aye wa duro si Oluwa ja wa gba nibi ti ogun afofa de wa mu Oluwa ja wa gba Jesu ja wa gba Olorun ja wa gba emi mu jawagba ogun afofa to de aye wa mo ipo oju kan ogun afofa ti o jari ba ti se ti o je ka rona gbegba iwo ogun afofa oluwa ko se wole oluwa jawagba oluwa jawagba inu tubu inu ewon ti ogun afofa ti wa si loruko jesu oluwa gbe wa jade ni oruko jesu oluwa gbe wa jade ni oruko jesu oluwa gbe wa jade ninu tubu ninu ogbon ninu ira ti ogun afofa juwa si to da wa si to juwa si to de wa mu oluwa jawagba oluwa jawagba oluwa jawagba oluwa jawagba oluwa jawagba ninu ide ti ogun afofa ta wa si oluwa ra wa pada jesu ra wa pada olugbala ra wa pada o ti ku ka wo mo ba ku o ti jiya kawo mo ba jiya ina lafia wa gbogbo nbe lara re olorun ma je mu o iwo da faran loru yi gbogbo ibikibi ti ogun afofa ba aye wa de oluwa ja wa gba ogun aigboran ogun afofa loruko jesu olorun ja wa gba jesu ja wa gba olorun ja wa gba lowo ogun afofa ti o je ka tegbe lowo ogun afofa ti o ja ga lowo ogun afofa ti o ja je lowo ogun afofa to dena rere mu oluwa ja wa gba ogun afofa oluwa fi jona oluwa sewole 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 inu ira to ogun afofa juwa sise Olorun ko ja wa gba Oluwa dide ran lowo lowo ogun afofa dide ran lowo ka ba yo ka ba jade ka ba segun ka ba bori ogun afofa Oluwa dide ran lowo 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 ni oruko Jesu Olorun dide ran lowo loruko Jesu Oluwa dide ran lowo Oluwa dide ran lowo
ami ogun ti ogun afofa fi si wa lara oluwa pa mi re ami ogun afofa to nbe lara wa eje Jesus Christi oluwa fi mu ami yi kuro oluwa mu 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 kuro ami ti ogun afofa fi si wa lara eje Jesus mu kuro eje Jesus pare oluwa mu kuro oluwa pare oluwa mu kuro oluwa pare awon ami gbogbo eyi ti ogun afofa fi si aye wa ami buburu ami korira ami jakule ami fasen ami motegbe ami moro lore ami mara laanu gbogbo ami ti ogun afofa fi si wa lara loruko Jesus gbogbo ami oluwa mu kuro Jesus mu kuro oluwa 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 mu kuro ami ti ogun afofa fi si wa lara oluwa mu kuro iwo lo le mu kuro Jesus mu kuro oluwa mu kuro oluwa mu kuro owo olorun gba wa loruko Jesus gba wa owo ogun afofa gba wa olorun gba wa owo agbara olorun gba wa lowo ogun afofa ah latodun to ti pa latodun to ti pe ogun afofa to ti di baraku ogun afofa ta o ti ele ah ti a o fe ele jade lowo re mo oluwa jawa gba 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 oluwa dide ran lowo jawa gba dide ran wa lowo jawa gba lowo ogun afofa dide ran wa lowo jawa gba dide ran wa lowo jawa gba lowo ogun afofa dide ran wa lowo jawa gba gbogbo ntogun afofa ti baje ninu aye eni kokan oluwa satunse oluwa satunse olorun satunse emi mu satunse Jesus satunse oluwa satunse gbogbo rere gbogbo ti ogun afofa ti baje loruko Jesus oluwa satunse oluwa satunse oluwa satunse oluwa satunse ma jemu iwo olorun oya farahan oya lo bori ogun afofa ma jemu olorun oya pa ogun irun pa ogun afofa re pa ogun afofa run oluwa je ki ma jemu re o fohun nu aye wa lori ogun afofa ta nja lori ogun afofa to nyo wa lenu lori ogun afofa to nti lekun mo wa ma jemu olorun o farahan ako wi pe fun idi eyi ni omo olorun se farahan lati pa ise okunkunrun gbo oro olorun iwo ogun afofa ma jemu olorun bori e loni ma jemu olorun dide oya soro fun aye wa ma jemu olorun dide oya ja fun ma jemu olorun oya bori ogun afofa ma jemu olorun segun afofa segun afofa segun afofa bori ogun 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 afofa iwo ogun afofa abo lowo re loni oluwa fun wa ni isegun to daju oluwa fun wa ni isegun to to lori ogun afofa e fun wa ni isegun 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 e gbo oro olorun eyin ayan fe yi bere lati oru oni lo orisun tuntun ko ma si fun wa oya si fun aye wa orisun rere bere si si lotun losi bere si si niwaju leyin bere si si loke ngbetele bere si si orisun tuntun orisun rere gbogbo oya ma si fun aye wa ma si fun ile wa ma si fun ebi wa ma si fawon omo ma si fun oko ma si fun aya ma si orisun gbogbo rere oya ma si oya ma si oya ma si oluwa ma si oluwa ma si oluwa ma si oluwa ma si orisun rere gbogbo bere si si loruko oluwa ma si
ma shi aye lo ti ni emi o mo ota lo ti emi o ti efe ohun ti mo mo daju ni pe orisun rere gbogbo ma shi loruko oluwa ma shi ogun aye wa oluwa gbe mi ogun ile wa gbe mi ogun ebi wa gbe mi oluwa gbe mi ogun to yo wa lenu gbe mi ogun idile gbe mi ogun ile baba gbe mi ogun ile iya gbe mi ogun ile oko gbe mi ogun ile gbe mi gbogbo ogun to yo aye eni kokan wa lenu olorun gbe ogun mi loru yi oluwa sewa oluwa gbe mi gbogbo ogun to yo aye wa lenu to yo ipile wa lenu to yo ayanmo wa lenu gbogbo ogun yi oluwa gbe mi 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 ogun ibanuje ododun ogun ibanuje ososu ogun ibanuje ayika gbogbo gba ogun la to nba aye wa ja oluwa sewole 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 ogun ojo pipe to nba aye wa ja oluwa sewole ni oruko jesu oluwa sewole ogun ojo pipe ti o ja lo oluwa sewole ogun ojo pipe ti o je ki anu o sele oluwa sewole jesu sile kun rere fun wa ilekun rere ti awon ota lagbara ile wa titi oluwa shi iwo ogun idile waju eni kokan wa oya ma sewole oluwa bi ogun idile wo oluwa sewole ogun idile eni kokan wa oluwa biwo oluwa sewole oluwa biwo oluwa sewole oluwa biwo oluwa sewole ogun idile wa oluwa biwo oluwa sewole oluwa biwo oluwa sewole iwo ogun idile ti o ja lo oluwa ko bi ewo oluwa sewole oluwa sewole oluwa biwo oluwa sewole oluwa biwo oluwa sewole ogun idile ti o ja layo ogun idile ti o ja gbegbo pe ogun idile ti o je leri o se laye wo omo aya ti oko oluwa gbe mi sewole oluwa sewole oluwa ba ogun idile wi oluwa ba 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 wi ogun idile ma ba wi oluwa ma ba wi oluwa ba wi ninu aye wa ba ogun idile wi nibi ise wa ba ogun idile wi lagu ara wa ba ogun idile wi gbogbo nta n pe logun idile olorun se lase wole ogun idile to si wa irin ajo ogun idile loruko jesu oluwa sewole orisun ati gbogbo ogun idile nu aye wa oluwa fatu ninu ile wa fatu orisun gbogbo ogun idile to nja aye eni kokan oluwa fatu oluwa fatu oluwa fatu oluwa fatu oluwa fatu gbogbo irinse gbogbo gbogbo agbara gbogbo ti ota ati okoko idile nlo le wa lori oluwa baje oruko jesu oluwa baje oruko jesu oluwa baje gbogbo irinse gbogbo eyi ti ota idile nlo to kunkun idile nlo le wa lori oluwa baje oluwa baje oluwa baje oluwa baje oluwa baje oluwa fanu gba wa o lowo agbara idile amunimo le je keni o bo oluwa fanu gba wa lowo ogun idile lowo ota idile to ti mu wa de lati ojo to ti pe oluwa gba wa lowo arugbo osembaye lowo arugbo ran derun to ti idile ta ti bi omo awa omo eniyan jade oluwa gba wa agbara olorun gba wa agbara olorun gba wa agbara olorun gba wa agbara olorun gba wa oluwa yo wa oluwa gba wa lowo agbara okunkun idile oluwa gba wa oluwa gba wa oluwa gba wa toro oluwa ni fi wa se toro ohun elo oluwa ni awa n se tori iko olorun ni awa n se tori omo loju re la wa n se oluwa
jawagba oluwa jawagba lowo orisa dile to mo mu abe wa wo lororu oluwa jawagba oluwa jawagba oluwa jawagba oluwa jawagba oju ota idile tin be lara wa oluwa mu kuro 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 oju ota idile tin be lara wa oluwa fordan oju ota idile to ti le ma aye wa oju ye loruko jesu e fordan oju ota idile oju okoko idile to ti le ma aye wa to wa lara ile to wa ninu ile ta wi gbe oju ota idile to nwo aro sa ti ale wa to so eni ajo aye wa gogo oju ota idile oluwa fordan oluwa fordan eru ati irinse ota idile to nbe lara wa oluwa ti jade ina oluwa ti jade eru ati irinse ota idile eru ati irinse okoko idile ti nbe lara wa oluwa fina ti jade fina ti jade owo agbara olorun da wa nde owo agbara olorun segun idile fun wa mo gbadua loruko jesus ni dile ta ti jade iwa idile to nbe lowo wa oluwa gba kuro lowo wa gba oluwa gba oluwa gba oluwa gba oluwa gba silekun anu sile fun wa olorun anu farahun olorun anu o farahun lori ogun idile to nja wa farahun oluwa faanu gbo ti wa oluwa faanu gbo ti wa oluwa farahun olorun anu o farahun lori ogun idile to nja aye wa farahun olorun anu o farahun lori ogun idile ti o ja lo farahun olorun anu o farahun lowo ogun idile to ti ja wa to ti da wa ni idakuda to ti se wa ni isekuse oluwa faanu gba wa oluwa faanu gba wa faanu yo wa faanu gba wa aora anu gba lato ni lo ka ma ra anu gba eni kokan nu pejopo yi aora anu gba loruko oluwa aora anu gba bere lati ose tuntun oluwa silekun anu fun aye wa je ka ra anu gba aora anu gba a ma ra anu gba lati wakati ojo kene lo olorun silekun anu fun wa a o ra anu gba ota fe ota ko awa o ra anu gba okuku fe okuku ko awa o ra anu gba olorun anu o sanu fun wa lose yi ni ose yi gangan ni oluwa je ka je adun anu re oluwa ni ose yi oluwa sanu jesu sanu oluwa sanu oluwa sanu anilu anu re olorun o lati bere ose yi loruko jesu titi dokun ose yi anu iwo olorun oluwa jari sanu fun aye wa sanu fun aye wa sanu fun aye wa jesu onilugbala oya sanu fun jesu olugbala sanu fun jesu olugbala sanu fun jesu olugbala sanu fun anu ti o lodi won oluwa se fun wa anu to ju ireti wa lo se fun wa anu to ju ogbon wa lo se fun wa anu to ju imoye wa lo se fun wa olorun awon omo ogun o je ka ra anu gba iwo lo sanu ba ti mewa foju oju re si riran aye wa nilu anu ka ba bo lowo ota idile ka ba bo lowo okoko idile ka ba gbo lowo agbara idile ka ba bo lowo orisa idile Jesu onibu ore olusdande o Jesu omo Dafidi o sanu fun aye wa o ko nta nle o ba to wa lowo ka ba ra anu to tayo gba o lowo ota idile Jesu omo Dafidi o sanu fun aye wa olorun anu la n toro olorun anu la n bebe fun ose tuntun mo ti bere oluwa ko gbodo mo ri bayi lo ayo la gbodo fi pari odun a gbodo ra anu gba oluwa ka ba fi idunu ati ayo pari odun ka ba fi sodun abere anu jesu omo Dafidi o sanu fun wa oluwa sanu ba anu ba ti de aye wo fohun ogo bujade itesiwaju o ba wa jesu omo Dafidi o sanu fun wa
a pe Olorun oganjo yi oru ikefare Olorun alaye oni ko se en to wa oni kutukutu owuro ti ki yo ri iwo Olorun a mo ji Olorun oganjo kutukutu owuro re ko se en to lo odo lo pon mi ni kutukutu owuro to n pe iru omi ati ji wa Olorun yi adarun moju anu la n toro Oluwa bere latori emi ati gbogbo eyin eyan won gbogbo agbaye aye wa nilo anu lo se yi Oluwa sanu fun wa ki ireti nla ati ogo nla o ba di mimu ki aye wo ba wonu agba mi ibukun ati iran lowo itesuaju Olorun loruko Jesus Christ Nazareth Oluwa sanu fun wa Olorun fanu gbo ti wa lo se Oluwa fanu gbo ti wa fanu gbo ti wa fanu gbo ti wa oro aye wa to ta koko Oluwa fanu dasi fanu yanju e fanu dasi fanu yanju fanu dasi fanu yanju fanu dasi fanu yanju oro aye wa to ta koko fanu dasi fanu yanju fanu dasi fanu yanju fanu dasi fanu yanju fanu dasi fanu yanju oro ile wa to ta koko fanu dasi fanu yanju fanu dasi fanu yanju Olorun anu o oya jara anu base Olorun anu o anu re da je ka anu o fon fun wa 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 ire erekusu ko ye mi ta wa anu Oluwa gbe wa kuro nbe erekusu ileri ta wa anu Oluwa gbe wa lo ile ileri gbe wa lo nu asiyori Olorun ma jemu o gbe wa lo inu asiyori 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 Olorun ma jemu o anu re da eni o ba ti ra anu gba aye eni na dara ni ka ye wo ba dara lati ose ti osu December je osu ko ba je osu ma ni gbagbe on rere Oluwa bere fanu Olorun sanu fun wa Oluwa sanu Oluwa sanu Oluwa sanu Oluwa sanu Oluwa sanu kokoro anu Oluwa file wa lo lo se file wa lo o ba anu pade emi ati a o ba anu pade gbogbo ibi ta ba rin si ni ose awa o ra anu gba a o ba anu pade loruko Jesu a o ba anu pade loruko baba a o ba anu pade loruko omo a o ba anu pade loruko emi mu a o ba anu pade ni gbogbo bi to le diju ni gbogbo bi to le ta koko ni gbogbo bi to le le lose loruko Jesu a o ba anu pade ta ba ro kankan nu wa to n wa ire kan tabi omiran anu Olorun yo je ka ri gba ire gbogbo temi ateyin eyan won wa lose anu Olorun yo sawari e yo fi fun wa orere gbogbo ti mo wa ti won na wa anu Olorun yo sawari ona yo gbele wa lowo ayo gbogbo ta nwa itesiwaju gbogbo ta nwa ibuku gbogbo ta nwa anu Olorun ko sawari e ko gbele wa lowo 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 orun anu si lori wa Olorun o anu o je ki orun o si fun wa koju anu o le ro le wa lori orun anu si loruko Oluwa orun ibukun si loruko Oluwa orun aluyo si loruko Oluwa ose yi ose yanu ni ko je ko je ose ayo ni ko je ko je ose igbega ni ko je ko je ose orire ni ko je ko je ni ose yi Oluwa koju si wa se wa lori Oluwa se wa lori atata se wa lori yanu se wa lori to yato ni ose yi Oluwa lekan si e farahan pelu se yanu juta teyin wa lo Oluwa farahan mo gbadua o gba ebun Olorun lo se a o gba ebun re o kore Olorun a o jeun Olorun a o jadun Olorun a o jadu Olorun le so se a o ri se yanu alejo anu wa e to ti ye kode ko farahan lo se a o ran won siwa a o ran won siwa awon alaanu aye wa a o ran won siwa awon alaanu ile wa a o ran won siwa ni ose yi gangan o loruko Jesu ohun to ti ro pe o se se ose Olorun yo se yori Oluwa se yori Oluwa se yori lojiji ire o to wa lo lojiji ayo to wa lo
gbogbo bi ta ba lo lose ise iyanu o si sele okan wo si bale ogo bujade ogo bujade ogo bujade gbogbo nta ba da wole lose loruko Jesu yo yori sire gbogbo irunu wa lose olorun yo dara ko mo ero okan wa ti rere yo wa si imuse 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 awo ara o tuwa a o ni ri nira mu ara o tuwa a o ni ri wahala mu ara o tuwa a o ni sokun ara o tuwa a o ni jiya mu ara o tuwa a o ni rogun ofo olorun itura o ni ose agbara yi e be wa wo pelu itura yin e be wa wo pelu rire yin e be wa wo pelu ayo yin e be wa wo iyanu ti o mu agbagbe ose ati idamu atenwa iyanu oluwa ji o sele lose ji o sele ji o sele ji o sele ji o sele isele adun ati orire ta tin reti ojo to ti pe lose oluwa ji o sele adupe po gbo ogo foruko re adupe po ti da ogo foruko re lekan si gbogbo irin ajo wa lose oluwa ja ba nu pade oluwa ja rore re gba be ni ori Jesus Christ oluwa wa ami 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 loruko lati Jesu hallelujah la me Jesu olorun ya o hallelujah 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 ogo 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 feleluare